ìṣẹ̀dá rẹ̀ sunwọ̀n kú oríire. àṣẹ ìṣàmọ́dún olúwa kẹ́mi kẹ́mi rẹ̀ ogun aya àjàkáyé. wàá pẹ́ nílé ayé, wàá pẹ́ gúnugún ìkúléwé, wàá pẹ́. olúwa kẹ́mi àjàkáyé. wàá pẹ́ gúnugún ìkúléwé. wàá pẹ́. olúwa kẹ́mi àjàkáyé. wàá pẹ́ nílé ayé, wàá pẹ́ gúnugún ìkúléwé, wàá pẹ́. mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o. àríkẹ́ adé mo bọ̀ wàràwàrà bí èjì òwúrọ̀ ọmọdé pàpàpà bí èjì ìyálẹ̀ ta torí á ní olúwa kẹ́mi aya àjàkáyé. olúwa kẹ́mi o. ilé ló bá wà ní owó dé, ẹ̀yìnkùnlé ló bá wà ní owó dẹ̀dẹ̀wò, yàrá bí ló bá wà ní owó ọkọ̀ kan lé. ọjọ́ bí rẹ̀ ló ní jẹ́ torí rẹ̀ mo ṣe débí. mẹ́bí torí rẹ̀ gàgà mo ṣe ṣàtótónu ni mo ṣe ṣọ̀wọ̀wọ̀ sábàrẹ̀ ẹni rẹ̀. Làtífátù Rẹ́fẹ̀lì ló rọ́ mi wá. ó ní wá mọ́ kí ọ bí ológun ẹrú. ó ní mọ̀ kí ọ bí ọlọ́gbọ́n wọ̀fà o. ó lẹ́ni rere ló jẹ́. akíkanjú obìnrin ogun lọ́jọ́ gbogbo. olólùfẹ́ ènìyàn tí gbogbo àníyàn wárí fún. olólóore ènìyàn sá ló jẹ́. a ní olúwa kẹ́mi ó lọ́lọ́ yáyà ní ìwọ ṣe kórìjọ òpẹ́ bí mọ́pẹ́ tí pẹ́ nílé ayé. a ní o ọmọ sàfílì pọ́mọ́lédì àníkọ́lá ọlé. olúwa kẹ́mi mo kí ọ ní kíkí owó. àyà lóbi tí mo kí ọ ní kíkí ọmọ, mo kí ọ ní kíkí àìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. mo kí ọ ní gbèjègbèjọ mo lóòkú ọdún. kẹ́mi rẹ̀ ogun kó pẹ́ kó máa fọ́dún èyí ṣàṣemọ́ láṣẹ ọlọ́run ọba. Làtífátù lónìí tó bá kàn án ló kọ́ òun. Rẹ́fẹ̀lì lónìí tó bá kàn án ló kàn òun. ó lẹ́ni rere ló jẹ́. ó lóun màmá rẹ́ni tó dàbí olúwa kẹ́mi. ó ní mọ́ kí a ò kórìjọ ògbó bí olúgbogbo tí igbó nílé ayé. ọba mi olódùmarè kó jẹ́ òtẹ́lẹ̀ ayé pẹ́ kó má fọdún èyí ṣàṣemọ́ orógbó lónìí ògbó. òbí ti bí kú dànù lórí rẹ̀. a ní olúwa kẹ́mi aya àjàkáyé. ọmọ sàfílì pọ́mọ́lédì àníkọ́lá ọlé. gbogbo àwọn ọmọ ìyá rẹ̀ pátá ní kí ọkú ọdún òjì mi kọ́lá wọlé ní kámẹ́rà ogun kó pẹ́. Fúnṣọ́ Olúgbòde nígbà ọdún láyé ọjọ́ ọ̀kan ni yóò máa jẹ́. Tọ́pẹ́ Àjàyí Philip tó ní kámẹ́rà ogun kó pẹ́. Olúmídé kọ́lá wọlé ó nígbà ọdún láyé ọjọ́ ọ̀kan ni yóò máa jẹ́. ìran erin kú ní jogún ọ̀la. ìran ẹ̀fọ́ ní jogún ọ̀dàn nílé ayé. mo níran bàbá rẹ ní jogún ògbó dandan ni kó gbó kó tó kó fọwọ́ pawú kó fèrègì jóbi nílé ayé. ikú ní bàǹbẹ̀ lóde kò níwà ọ̀rí. màmá Olúwafẹ́lá Àjàkáyé. kórìjẹ́ ògbó kórìjẹ́ òtọ́ òkọ́ bá mi Olódùmarè kó jẹ́ òtágbà àlàgbà ṣe nílé ayé ń bí. ọmọ wa ọmọ òbòkun. a ní olúwa kẹ́mi o. mo ní mo mọ bí wọ́n ti kílẹ̀ àwọn bàbá rẹ̀ gangan. ọmọ wa ọmọ òbòkun o. mo ní sẹ́mọ̀ ní sóní abẹ́hùn ni. ẹ̀rú ọwọ́ ọmọ bọ̀kúnrẹ́ mi ìjẹsà mọ́dún mọ́pá ànàdá. ilé ọmọ ẹlẹ́ni àtẹ́kọ̀ ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́ nílé bàbá tó pé bí ọlọ́mọ. a ní o. olúwa kẹ́mi mo ní òmò gbọ́ dídùn wẹ̀nu mi. ilé ọmọ ẹrú ọwá ọmọ wa ọmọ ẹkùn o. ìjẹsà orídì sáná. ilé lẹ́rú ọwọ́ wọn ti múná roko. tó rẹ́yìn lọ́mọ olóbì kan wọ́wọ́ tìrì wọ́. ọmọ olóbì kan wọ̀wọ́ tìrì wọ̀. èyí tó bá fẹ́ tẹ̀ ní àmọ́ wọ̀ sápò. ẹni èyí tó fẹ́ tẹ̀ ní àmọ́ wọ̀ sínú gbó. ẹranko burúkú àríhùn mú jẹ. díẹ̀díẹ̀ ló bí ń bá nírọ̀ lókìtì ẹ̀fọn. ìjẹsà ló sì tòlótòlú ẹrú bàbá wọn ní sí pẹ́pẹ́yẹ nílé bàbá tó bí wọn lọ́mọ. mo lẹ́yìn lọ́mọ olóbì kan òbí kan.
èyí tó bá fẹ́ tẹ̀ ní àwọ̀sápò ẹni tó bá múnú sopa a sì mẹ́yìn sọpin àǹfààní kùnkùn sẹ́tà wọn àlùkò èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀sápò ẹni èyí tó fẹ́ tẹ̀ ní àwọ̀ sínú gbó ẹranko burúkú àríhùn mú jẹ díẹ̀díẹ̀ ló bí bá nírọ̀ lóòkìtì ẹ̀fọn ẹ̀yin lọ́mọ olóbìkún àjẹfọwọ́ra ń díyà lọ́mú olóṣogbo lọ́kọ mi àrè ó pẹ́tà ẹ̀fọn ló ti wá sóògùn ó lọ́yọ̀ lòdù ohun òtún èlé mọ́ ọmọ ẹ̀fọn ọmọ aláyé o mo ní o kéékèèké kún ní ìsásọ tí wọ́n lòdì gbàjọ́ ọgọlọtì ẹ̀mí lásán àwọn ìjẹsà èyí ọba wárí lọ́jà ni ó rà wá fún wálé kí n lè rohùn mújó ṣẹṣẹ gúgúrú mọ́ níye ìjẹsà òṣèré ọmọ ẹni apá àti ìpọ̀nyẹ̀ ẹnìkan èékú jólóye kó dìran ìjẹsà mo ní ẹ má má jẹ́wọ́ ojólóye ó dìran bàbá tèmi nílé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ ewé ń jẹ́ oògùn mi jẹ́ oògùn tí ò bá jẹ́ mẹ́bẹ́wé rẹ̀ ló kù kan nílé bàbá tó bí ọlọ́mọ ilé ọmọ ojúmọ́ kan oògùn kan ojúmọ́ kan oògùn méjì mo lọ́mọ ewé kan mọ̀ pé Olúwakẹ́mi Àjàkáyé o ilé ọmọ ewé kan mo pè igbe ewé ló jẹ́ mi ọmọ ewé kan mo pè nínú gbò igbe ewé ló jẹ́ mi lójú ọlọ a ní Olúwakẹ́mi ọmọ ọ̀pọ̀ ogun agúnmọ́ gàlégàlé ìwọ lọmọ agbélẹ́yìn kúnlẹ̀ mọ́ yòdù tí ó yan onílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ wa ọmọ òbòkun ilé ọmọ ẹrú ọwá o ẹrú ọwá ọmọ ọkùnrin mi ìjẹsà mọ́dún mọ́ pànàdà ilé ọmọ ẹlẹ́ni àtẹ́kánì ọmọ ẹlẹ́ni ẹlẹ́wẹ̀lẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ayé Àjàkáyé o Olúwakẹ́mi mo tún mọ bí wọ́n ti mọ́ kílẹ̀ àwọn màmá tó bí ọlọ́mọ mo wá ṣetán mo lòdìlẹ̀ yèyé rẹ̀ dákun mọ́ gbọ́ ọmọ tó ayé gbájú o ọ̀tá àfọlẹ̀ o ilé ọmọ tó onílé obì ọ̀tán mi kì í jàjà mọ́ bá mi kì í jèrè má fàgbò lọ mí mú lálátàn níyà mi dákun mọ́ fàgbò lọ mí o ọlọ́yà níyà mi nílé màmá tó bí ọlọ́mọ igi rọ́rọ́ kọ́ ọwọ́ mi ọ̀tún níbi tí wọ́n fapá jápá sí níbi tí wọ́n fapá olúrọ̀ sí mọ̀ pẹ̀lẹ́ o a ní Olúwakẹ́mi ọmọ olóbì gbàjẹ́ ìwọ lọmọ olóbì kò òbí kan tó bá bínú sopa a sì mẹ́yìn sọpin àǹfààní kùnkùn sẹ́tà wọn àlùkò èyí tó bá fẹ́ tẹ̀ ní àmọ̀wọ̀ sápò ẹni ni èyí tó fẹ́ tẹ̀ ní àmọ̀wọ̀ sínú gbó ẹranko burúkú àríhùn mú un jẹ díẹ̀díẹ̀ ló bí bá nírọ̀ lóòkìtì ẹ̀fọn Olúwakẹ́mi o ayọ̀lá fi ṣe Àjàkáyé mọ́ gbọ́ dídùn ẹnu mi láyà wọn ní Gèdè Èkìtì mọ́ gbọ́ Ìgèdè Èkìtì ní ìṣẹ̀lẹ̀ àwọn ọkọ rẹ̀ bẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ọkọ tó fẹ́ ọláyà ilé ọmọ Èkìtì o Èkìtì kété lọkọ rẹ̀ ọmọ olókè méjì ìtakọtabo lérí ara wọn ní òkè làkékì mọ́tò láyà òkè kìtìkìtì ni ò mọ̀mọ́jọ́ mi ó lálù Èkìtì ìjà ọmọ kọ̀wé kọ̀wúrà ni wọ́n lára gbà yí dá o akọ̀wé kọ̀wúrà ni wọ́n lára gbà yí dá wọn lọ́mọ akọ̀wé kọ̀wúrà lára gbà yíyá o nílé ọkọ tó fẹ́ ọláyà nílé ọlá tí ń ṣe Àjàkáyé o Àjàkáyé ní Olúwakẹ́mi o ọmọ Sir Philip ọmọ Lady Annie Kọ́láwọlé àbúrò Jìmí Kọ́láwọlé mọ́ gbọ́ o ẹ̀gbọ́n Fúnṣọ́ Olúgbòde ẹ̀gbọ́n Tọ́pẹ́ Àjàyí Phillips ẹ̀gbọ́n Olúmídé Kọ́láwọlé akíkanjú obìnrin takuntakun lójú ogun olólùfẹ́ ènìyàn tí gbogbo yẹn ń wárí fún olórí ọlọ́yàyà o mo lónìí fọdún èyí ṣàṣemọ láṣẹ Ọlọ́run ọba ikú fò lórí rẹ mo lárùn fò lórí rẹ ó mọ ọbẹ ní ìbẹsùn àtẹlẹsẹ abẹ ìnáwó Làtífàtù Réfẹ́lì lónìí mọ kí ọ òun lónìí tó bá kàn án ló kọ òun kó díje òpẹ bímọ pẹ tí ìpẹ nílé ayé àtẹpẹ lẹsẹ mi tẹnẹsẹ ló tẹlẹ ayé pẹ òkú ọdún o Àjàkáyé ní Olúwakẹ́mi mo kí ọ máa kó àṣeyẹ ìgbà ọdún láyé o mo lọ́jọ́ kan ni yóò mọ̀ jẹ́. Olúwakẹ́mi Àjàkáyé gúnugún ìkúléwé Olúwakẹ́mi Àjàkáyé nílé ayé wà pẹ́ gúnugún ìkúléwé wà pẹ́.